Ìwọ. Iwaloye. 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 Hey, Iwaloye. Iwaloye. Obìnrin tó dára. Àní Iwaloye máa wú ni. Ẹni ọkùnrin pàdé lọ́nà tó sọ wípé bẹ́lẹ̀ yìí ò jẹ́ aya òun kò sì jẹ́ àlè. Iwaloye o. Ebi nípa ní bákan. There is a village called Agopopo that has one beautiful lady that two powerful men are seeking to marry. Iwaloye àbí òsì lé ni. Iwaloye o. Èmi ni Àdìsá. Ìwọ ni. Iwaloye èmi ló máa ń ṣe báyìí sí ganan. Ẹ ṣá dúró bí mo ṣe wá ga tó yìí ọ wà pé ò rí mi àwọn ń wo lẹ́kí bíi pé mo já yán. Ọ̀dà o ìfẹ́ ìbínú ìfẹ́ sí ìjà. Iwaloye nípa ọ̀rọ̀ tẹ́mi rẹ ti jọ ń sọ láti gbà yín náà ni mo nífẹ̀ẹ́ rẹ gidi gan o. Ìwọ náà mọ̀ pé olówó ni mí láàrin ìlú Àdìsá lọ́tàn Àdìsá lọ́sì Àdìsá olówó kòkó. Iwaloye wo bí tó bẹ gbà fún mi wọ́n mọ̀ tọ́jú rẹ o. Sọ́tà àbùkù Àdìsá àbíkínẹ́ ti ń pè ọ́ mẹ́bí mo ti wí fún ọ wọn ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ rẹ́ lè mí mọ́ wọ́n ní ọmọdé ẹnu fẹ́ kọ mí mọ́ ṣé dandan wà ń bẹ̀ ni abẹ́ẹ̀sì wọ́jọ́ tó bá tó dẹnu fẹ́ kọ mí wọ́n la ìfì rẹ o wọ́n bọjà gidi gan ni tí ẹ̀gbọ́n náà bí gbogbo àbáwá ẹ̀ ṣe tó yìí bẹ́ẹ̀ mi èmi bí mo ṣe láwà tó yìí tí ìbá wá ríyàn fẹ́ mọ́ ṣé wọ̀ kan tó ṣe fìlà bíi kíná sí pé ṣé ní wàá fẹ́ tó kọ̀ọ̀kan gbára sọ̀rùn torí rádaràda má jẹ́ ńlá ìfì rẹ o kó sú ara rẹ ni tó bá lówó tó jó lówó tọ́jú aládìsí olówó kòkó olówó sílé bàbá rẹ ni o níjọba tó wálé mi wọ́n domi atalẹ́ ọ lórí ni níwọ̀ kan rádaràda yìí. olóṣì Iwaloye ẹ gbà mí. Irú lòun ò tẹ́ rí ọlọ́fìgbà tóun dókè mẹ̀sí tí wọ́n pè òun léegbọn. Kò sí wàhálà kò jẹ́ ń gbádùn lóbìnrin gbọ̀ rẹ fún. The second powerful man called Abati later come to woo Iwaloye. Iwaloye. Iwaloye o. Àdìsá sọ́ọ̀fẹ́ gbẹ́pẹ̀ sórí ẹ̀ ò fẹ́ bu. Àdìsọ́kọ̀ ìwé ní Iwaloye. Bàbá tí wọn ò mọ̀ pé wọ́n ni mo ṣe fọ́ lóògùn kan ni. Iwaloye. Bó wà ní ọjọ́ mẹ́ta. Mo tiẹ̀ ṣiṣẹ́ ńlá àlejò kó o pé ń jókòó. Ìbọn wà nǹkan kan fi rẹ̀ jẹ́. Kò sí yọnu. Iwaloye fún tí bá ń dọni ní pọ̀ lọ́rẹ̀ ni. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ká má fọ̀ papọ̀ lọ́pọ̀lọpọ̀ jù ọ̀dà àfà ọ̀rẹ́ wa o. Èmi náà mọ̀. Torí Ṣẹ́gun mi rí gbayùn lọ́jà kí n tó wo mọ́kẹ́lẹ́ kì í ṣe pé mi náà dání nímọ̀ láàrin ejò ṣùgbọ́n ẹ wọ̀ kí n rẹ tó dádó gédégbé ló mú mi dẹ́gbẹ́ yẹkẹ́yẹ. Ó wù mí pọ̀. Torí Yorùbá bọ̀ wọ́n ní sọ àtẹnu ní ìjóná. Iwaloye dákun ṣàánú mi. Inú mi ò bá dùn bó bá lè jẹ́ mi ní wò ó. Abati ebi mo ti sọ fún ọ kì í ṣe pé òdòwò lọmọ ọkùnrin ṣùgbọ́n ọmọ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ tá à ń sọ̀rọ̀ ọ̀pá rẹ̀ yìí ọgbà sùúrù mọ̀ pé mo rẹwà gbogbo yẹn sì mọ̀ pé inú àbá yìí. láàárín gbogbo ẹyẹ inú igbó ọ̀kẹ́ mi ló rẹwà jù láàárín gbogbo wọn. Bẹ́ẹ̀ ni òkúrọ́. fún díẹ̀ yìí ó ní láti ṣe sùúrù bàbá Fẹ́mi ni o ó ṣe sùúrù mi. Iwaloye sórí bó bá lè jẹ́ mi ní o mo fi ń ṣe mọ́ àṣẹ̀dá nìkan tó jẹ́lẹ̀ kẹta wá yà yìí
mo fi ń dán lójú kò lè kábàámọ̀. ẹnu èèyàn kì í tún máa ń dán. lóòótọ́ tí n bá ní ọbẹ̀ fún ọ ní ẹgbàá irú ọmọ pa ewu òun mo ní ṣùgbọ́n àṣírí ń bò. jagunjagun sì ni mí torí iṣẹ́ ogun la fẹ́ràn mi àtọ́ ayé la bí ẹ̀sìn iṣẹ́ ogun la fẹ́ràn bàbá ńlá bàbá tó bí lọ́nà Ìwalóye ní ìlú ìbálòpọ̀ bá lè jẹ́ mi ní òun. Abati. Ìwalóye. mo wùlẹ̀ jẹ́ fi ọ̀pá pọ̀ nǹkan nìkan sọ pé wọn ò sọ fún ọ pé wọn ò nífẹ̀ẹ́ rẹ ní ìsìn kí n sì ní ọmọdé lè rẹ ṣùgbọ́n fún un nígbà díẹ̀ kí n lọ́rọ̀. ìgbà díẹ̀ dìgbà wo wá nù kò sí ìyọnu tó bá yẹ kó o bá ní ọ̀fẹ́ máa rò ní kò sí ìyọnu mo sábà pé dúdú lọ sùn oṣù tó gbọ́n Ìwalóye o ṣeun o ṣeun. báwo ni mọ̀mọ́ wá fi gbogbo gbà wá lè ní bíi ti bá náà káwọn ará àbò mọ̀mọ́ fojú sí pé bóyá nǹkan kan ti lọ láàrin. a máa fojú sí abáfẹ́ máa wá o ṣeun o ṣeun. ẹ kí ló. sáà obìnrin tó bá ti fẹ́ bá yín rẹ̀ jẹ́ náà wọ́n máa ju owó ní mo nífẹ̀ẹ́ rẹ̀ mo lè sòkè dílẹ̀ bí ẹ bá fẹ́ mọ tẹ́lẹ̀ ní ìyàwó ìmọ̀ ìlú ààrẹ àwọn olúwarẹ yóò ṣàjẹ́gẹ́ tó ti pẹ́ lórí owó bàbá ẹ̀ wọlé jẹ́. Àdìsá òun lọ mo ń gbàdúrà sí ọ. Àdìsá òun lọ gbàdúrà sí ọ. Àdìsá méje ń tọ́ ọmọ rẹ̀ wà pọ̀. tẹ̀sí díẹ̀. ìdí gan. ọ̀wá ọmọ títún kọ mí lóminú ní inú ìlú wa kò sáré wà bí rẹ̀. kò sí sí. káwá tí a gbọ́ pé bó o ṣe lówó tó kọmọ ṣàgídí àmọ́ ń gbà ń bá kẹrù tá kówó délé wọn yóò ṣe ti Àdìsá bí òní ṣe. kò gbọ́dọ̀ mọ̀ ṣe. láyé. ẹ̀dàkùn ta ló tún lówó tó mélòó iná. kò tí ì sí. kò sí lé sí. kò sì lé sí bẹ́ẹ̀ ni. ẹni tí ó bá tiẹ̀ lówó lọ́wọ́ lẹ́yìn èmi nínú ìlú yìí bẹ́ẹ̀ ni. yóò tó bí 100 ọdún. yóò tẹ àfọkọlẹ̀ ni tó bá fẹ́ lagiri àfọkọlẹ̀. Àdìsá òun lọ gbàdúrà sí ọ. Àdìsá òun lọ. orí mi ti wú. Àdìsá òun lọ gbàdúrà sí ọ. ẹ jà lọ. owó rẹ̀. tó sì kí n máa wú. Àdìsá òun lọ. Àdìsá òun lọ gbàdúrà sí ọ. ẹ̀ẹ́dẹ̀bì làrẹ́ bá orí ẹ̀ ló máa. ó tiẹ̀ ní ọlọ́ngbọ́n ó ti wọrí ilé. ó ti wọrí rẹ. bọ́ọ̀lì ìwọ̀ bá gbà á tó ná. àwọ̀ ọkùnrin kì í. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ tí wọ́n ń bọ́ sọ lẹ́ẹ̀kan. arẹwà tó ju arẹwà lọ. ọlọ́lá tó ju ọlọ́lá lọ. ó ti sọ jọ. ẹ dákun ọmọ ìlú wo làwọn. ọmọ ìlú ẹ̀rọ Tógò náà ti wá. ọmọ Yorùbá reke rí báyìí. Tógò ni. wọ́n ti fáyà tán. abájọ kò yá wa. ẹ wò pakọ bí abọ́dì mọ̀dùn. a ti délé àná ẹja ní sòrò Ìwalóye sórí mo kàn jínú ọlá ńlá mi láàárọ̀ yìí màá rò yí pé kí n wá gbé àwọn ẹ̀bùn bàǹtàbàǹtà yìí fún ọ. bẹ́ẹ̀ ni. ìyẹn ní tí ìyẹ̀bùn tí mo yí fún ọ pé ń jẹ mí. irọ́ o kì í ṣe pé mo ní yẹ̀bùn jẹ ọ́ o irọ́ o ó kàn wù mí nínú ọlá ńlá mi wípé kí n gun ọ ní ẹ̀bùn yìí. pé gbogbo ẹni ẹ sọ ìgbéraga sí mo ní ọmọ ọmọ oríṣẹ níwájú mi mọ́nu mo ní kó ọmọ bẹ́ẹ̀wù gbéraga lẹ̀ tó bá sì ń bọ̀ láti ilé bàbá kó mọ́ gbẹ́wù gbéraga lọ́dọ̀ mi àyìn bàbá sì ń bọ̀ wọ́dọ̀ tèmi arẹwà mo bẹ́ẹ̀wù gbéraga lẹ̀ bàbá èwo ní kékeré nínú ọlá ńlá rẹ. Arẹwà má bínú ọ̀rẹ́ wa ni ọmọ bó ṣe yẹ kó owó ni ṣìkìṣìkì máa ní owó dá má bínú dìbò rẹ bó bá pọ̀ yìí mọ́ mú yẹn sí. má bínú wo sórí bó ṣe ń wò wáyé torí rẹ àwa àtẹ̀lé ọ̀rẹ́ wa wá sí ọ̀dọ̀ Arẹwà. bí ibà ṣe tẹ̀yìn èèyàn dáadáa tẹ lọ́rọ̀ gidi lẹ́nu tẹ̀yìn ògbẹ́wù gbéraga wọ̀ bí olóbùkú Àdìsá yìí ni wọn bá sì domi atalé lórí kí ọmọ rẹ lé wọn. má bínú àmọ́ ṣé kìí ṣe pé torí ọ̀rọ̀ fẹ́ rádàrá tó mọ́ ń bá ń sọ ló fi gbẹ́bùn wá. pínrín bó bá ti jẹ́ ẹni mọ́ gbé nǹkan rẹ lọ́wọ́ òfẹ́ o. irọ́ o kì í ṣe torí ọ̀rọ̀ òfẹ́ o kì í ṣe torí ẹ̀ ìwé kan wù mí kí n gbé wá fún ọ ni. bẹ́ẹ̀ni kan wù mí ẹgbẹ́ fún ìgbà lọ́wọ́ ebi wọ̀ ló ní ìgbà lọ́wọ́ bí wọ̀ lọ ní. ọmọ ọ̀dọ̀ Arẹwà. mọ yóò sàn mọ yóò sàn. ó tún wá kun kankan Ìwalóye lórí ọ̀rọ̀ ìfẹ́ àárín mi rẹ̀ yìí náà ni.
sórí ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò gbọ́ ẹyẹ oko lásán báyìí ni ó fi mú. Àdìsá nùlú yóò mọ̀ kéré. bẹ́ẹ̀ni. ìbínú sórí tó kọ́ mi sí o sọ́sí ní tó kọ́ mi sí o torí àbúrò rẹ̀ tó gbà lọ́rẹ̀ ó yá àmọ́ lọ. ó yá jókòó àmọ́ bínú ọ̀rọ̀ àmọ́ bínú. tó rí báyìí. àmọ́ bínú sórí omi tó bá yúrò àwa tí ò fi à bígbà tó kàn sọ̀fànù nílé. Àdìsá ojú sí mo dì kí n tó lọ ó yà wọ́n fẹ́ rí ọmọ. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ má bínú ẹ má bínú ìyàfẹ́ náà ni mò ń jẹ. Àdìsá mo ṣe yọnu mo ká bá ẹ bọ́tò bá ẹ bọ́tò ó di àgbọ̀. ẹni pé. ìwọ kan wọ́n fẹ́ fẹ́. tí mo mi bẹ̀lẹ̀ dé tó bọ́ hàn yín. fẹ́. ni mi tó fi bá mi sọ̀rọ̀ tí wọ́n gbọ́ fẹ́yì kan torí jí ọjọ́ òṣì. fìlà àwọn ọ̀rẹ́ rẹ̀ náà lórí bí ẹnu ẹja àwọn náà ní sẹ́ kọ́kẹ́ wù lọ́wọ́ wọn bọ̀ wá ní òbí. ẹdùn mi ó ẹdùn mi gidi tí n bá mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀ yìí wọ́n ní tẹ̀lé yín. ẹ sì ní sùúrù bá a sì jọ wá ni ní sùúrù ẹ dúró. mi ò mọ ìbá sẹ́yìn náà wá fẹ́. bí ọba wà kọ́ wa mọ gbẹ́rù rẹ lọ. bí ọba wà kọ́ wa gbẹ́rù oṣù tó gbẹ kalẹ̀ mọ́tò ìlú mọ́. ẹ pèsè fún jà lọ aláìní sẹ́ ọ̀sẹ̀sẹ̀ dàgbọ́rọ̀ láàmú torí pé ẹjọ́ ni. ó sẹ̀bi. kájẹ̀ láàrin wà ní ewo ti tẹ́rù ọba. ẹrú ọba ẹgbẹ́ wọn náà máa sọ̀rọ̀ ní sùúrù wà á yín pọ̀ sí báyìí gan-an sẹ́wà ní dúró dèmí mọ́ ní bá jọ wá ní. ìbá ẹ̀ pé torí owó tó ní tàbí tẹ̀lé ọ. àní Iwaloye máa wú ni ebi dùn sí ni tó kọ́ mi máa wù ẹ̀bùrọ̀ rẹ̀ látọ̀ gbà lọ́rẹ̀ lójú tó wá lọ sí ìlú rẹ̀. tó sọ wípé bẹ́lẹ̀ yóò jẹ́ aya òun kò sì jẹ́ àlè. Iwaloye o. Ebi nípa ní bákan náà ọ̀rọ̀ kì í dùn ní bákan náà o ọ̀rọ̀ ń dùn ní sí ní ìrẹ́kàn ẹni Iwaloye ó wù mí kí n fẹ́ ọ. Àdìsá bọ́bọ̀ ń kí ọ ní. ó ti dìjà ni. ní àti ànígbóná aṣọ. Iwaloye. ìyá mi o wá Iwaloye wáyà dákùtù rí ọlọ́run látàrọ̀ bolo pàdé. ìyá mi ẹ mọ́ mọ́ bínú ebi mo sáré lọ sọ́dọ̀ bídùn ọ̀rẹ́ mi ẹ mọ́ bínú ẹ mọ́ bínú. wọn fẹ́ rò ní bá lọ́dọọjọ́ mi tó bá ti fẹ́ jáde jẹ́ mọ́ ọmọ bí tó ń lọ sí i mọ́ ọmọ ní ẹsẹ̀ rẹ̀ o. Iwaloye ó ti ẹ̀fẹ́ bí ọ́ léèrè dákùtù rí ọlọ́run àwọn Yorùbá pa lòwe wọn tọmọdé bá tó lọ́kọ alọ́kọ dákùtù rí ọ láti jọ yìí òun tí ẹ rí ọ pẹ̀lú ẹnì kankan rí ṣé òun lẹ́yìn kankan tí ẹ̀ ń jọ rìn tó fẹ́ ni. ìyá mi ṣé kí n mọ́ tán yìí èmi àti rẹ ni tí mo nífẹ̀ẹ́ o. ò tí rẹ tó nífẹ̀ẹ́. n ò tí ì rí rárá. ò tí ì rí. bẹ́ẹ̀ ni. ọ̀dà dákòókò mi gbogbo ìgbàkigbà tó o bá fẹ́ yàn wọ́n béèrè yà sí o wọ́n béèrè yà sí o má lọ yàn létí ò dá o dákòókò fọlọ́ jọ torí pé má sì wo owó má o dúkìá tó pé tó bá o dúkìá Ọlọ́run lè fi ṣe àdánwò láti fi ṣàdánwò tí dúkìá bá tán sọmọ wípé kò sí fẹ́ mọ́nú o ìfẹ́ ti tán dákun torí ọkọ mi torí ọlọ́ọ̀kọ mi mo fọlọ́run bí ọ má wo tówó o má wo tọrọ o má sì wo ti dúkìá tó o bá ti fẹ́ yàn sọ̀rọ̀ mi yí ọ ìyá mi ọ̀rọ̀ yín yé mi so ti ń gbọ́ mi lágbòye bẹ́ẹ̀ ni ìyá mi má wo gbogbo àwọn nǹkan wo torí àdánwò ní gbogbo nǹkan láyé yìí sórí ọ̀là tó ń wò yìí ó lọ́ máa fi ṣàdánwò tó wáyé lè fi ṣàdánwò pẹ́rẹ́ báyìí tí ọ̀là ń bá yìí tán báyìí ìfẹ́ ti parí ìfẹ́ ti tán nù. ìyá mi ẹ ṣeun ọlọ́ọ̀jẹ́ pẹ́ fún mi wọn ò kú ní fikún mọ yín yín ẹbí ọgbọ́n tẹ̀mí náà ronú ní ò jẹ́ ń kánjú mo wò pé kí lọ́jọ́ orí mi tí mà kánjú lé ọkọ ìyá mi ẹ ṣé gan-an mo dúpẹ́ o kí wàá lè sí ìjẹ tààrọ tí ìjà kankan wọlé lọ ọbẹ̀ lúrú tí mo sì lánàá bá ń gbé kaná inú ẹ̀ jẹ àmàlà gbóná nìsín. ta ni Iwaloye yóò fẹ́ o àní ṣé àbántí ni àbí Àdìsá. ọ̀dà mi àdúgbò ẹnì ká mọ̀ tàn ara wa jẹ́ pọ̀. ọ̀wọ́ àmọ́ tí ó ṣẹlẹ̀ náà yìí
èmi àti ọ̀rẹ́ mi á mẹ́lẹ̀ ngọ́dì ọ́. àwọn dùn bí oníbodè. ilé wọn ló ń wò lọ́ọ̀kan o. tààrà. gbogbo ẹ̀dùn ọkàn rẹ ń ọ wà bá a sọ. bẹ́ẹ̀ni. tí ọba ti gba ogún ìjẹrú rè ayé ọ̀tá mi ọ̀tá pa o. àmọ́ ẹ ọdún o. kí ló dé tẹ̀fẹ́ kájọ débẹ̀ papọ̀. àwọ̀rọ̀ dùn hàn yín táwa bá lọ bẹ ìdúró owó ọmọ dẹ́rùbá ní mo rò pé sáwa kókun jà wọn lé ní ṣùgbọ́n táwa ti wá dúró bíbí àwọn ọmọ wo bẹ́ẹ̀ lọ. mi má jẹ́ ọ̀tọ̀ ọ ntí òjì àtẹ̀lé ẹ̀tẹ̀ tá a gbà ń jò ní ìtò. ká má fi mọ lálà ká má fi wé làpálàpá. lọ dẹ́tẹ̀ ń gbà fún rẹ lónìí. kò sí ọ̀nà. ìmọ̀ pẹ̀lú ọ̀rẹ́ tẹ jẹ́ sí mi nù. Àdìsá òun lọ àǹfààdúrà sí o. Àdìsá òun lọ. Àdìsá òun lọ àǹfààdúrà sí ẹ o. ó lọ ní bọ́lá bá fẹ́. Ọlọ́run bọ̀ ọ̀rẹ́ bẹ́ẹ̀ ó rí tójú rí ó rí. àwọn ń bí o. akẹ́mi náà sẹ̀rí kan kọjá kí n rán. ara mi kó tẹ̀ ṣe díẹ̀. tí ìbá yẹ pé Àdìsá ní owó ọmọ ńlẹ́wà ju kí n mọ́ gbà mọ́ lọ́lọ́ àmọ́ owó ni. bẹ́ẹ̀ni. sórí tí n bá tún wá lọ́jọ́ tòní yóò dàbẹ̀ ni pé bóyá mo tó ní gbéraga bó ṣe wà ìwọ nìkan kọ́ lọ dájú nù mí àìmọye arẹwà obìnrin mo wá wò pé ìfẹ́ rẹ ní bẹ lọ́kàn mi tó jẹ́ mọ́ dààmú rẹ báyìí wọ́n náà mọ̀ pé wọ́n wà kì í ṣe pé ti gbéraga owó ń bẹ lẹ́bi bá ìwọ náà mọ̀ pé olówó kòkó ni mí nù lú yìí ń fowó ba tiẹ̀ jẹ́ ń fowó bọ̀ jẹ́. gbẹgbẹgbẹ ni wọn rádaràdà rẹ sọta ló fowó ba tiẹ̀ jẹ́ ara gbéraga tá a sọ náà nù gbọ́dọ̀ sọ ojúlá rẹ òjijì ẹrú ni àbó òmùtọ̀dájí. ó yẹyẹ rẹ mo sì sọ ara mọ lọ. ara mi sì ń dùn máa sọ. téèyàn bá sì ń kẹ́kọ̀ọ́ lé yẹ kéèyàn máa kẹ́kọ̀ọ́ bó bí sọ̀rọ̀ mo jẹ́rìí bá mi mo kọ́sẹ̀ gidi lọ́wọ́ bá mi. ògbórùn ẹnu rẹ kọ́ ní bí ogbẹ́ ṣe ń bùtì ní òun àṣà ìradà ló fowó ba tèmi jẹ́ wo sọ fẹ́ gbò tọrọ ó dá tó tọ́ ó ti ẹ̀dá tẹ́ni mo lè fẹ́ ni ìwọ náà wò mí bí ìbá wa ríyàn fẹ́ mọ́ nùlù àwa jẹ́wọ́ ní ìgbéraga olówó lásán yìí. dákun torí Ọlọ́run tó o bá tún wá fẹ́ mi nùlù ìta ló tún fẹ́ gan-an. sọ fẹ́ gbọ́ bóyá kó o la etí rẹ dáadáa kọ́nà tí mo fẹ́ sọ lè wọlé sẹ́mi ẹlẹ́fẹ́ o mo ti lẹ́ni tí mò ń fẹ́. ta ló ń tàn gan nùlù yìí. ẹ̀yàn pàtàkì ní láàrin ìlú yìí kódà kò lè kọjá láàrin ìlú káwọn òbí ọmọ wò lẹ́ẹ̀mejì toró da ó lẹ́wà ó tún wá níṣẹ́ gidi lápá kò ní ìgbéraga bíi ti abìnrin òṣìlẹ́sẹ̀ yìí. ta ni. Abatini olówó orí tèmi nìkan ìfẹ́ ayé mi ni òun lè jìkà sí ọjà sọ bọ́ lọ́rùn mi ṣàkíyèsí pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọ̀ mi ń dán sí i rí bí gbogbo ẹ̀ ṣe ń yọ ni. ẹ gbà mí Abati aláṣọ kan. bá gbogbo ẹni sọ̀rọ̀ tọ́lá aláṣọ kan. wọ́n tì mọ́lé. aláṣọ kan òṣìwò. Abati kẹ́lẹ́. wọ́n yàrá ìgbéraga tí ò lè ráyà fẹ́ bọ́ọ̀sì bá kú mi ò lè ráyà fẹ́ olùsí ẹ̀rọ ti rí. Abati bẹ́ẹ̀ ọkùnrin ìbára kò tẹ̀lé mi o bó bá tún tẹ̀lé mi ká tó dẹnu fẹ́ kọ́ mi wọ́n fẹ́ jọ̀rẹ́ sàbàtì ni ó rádaràda olóòórùn gbẹ̀ni bùtì. Abati wàhálà máa ṣẹlẹ̀. Àdìsá ọ̀rẹ́ wa Àdìsá ọ̀rẹ́ wa Àdìsá ọ̀rẹ́ wa ọ̀rẹ́ wa Àdìsá ọ̀rẹ́ wa. kí wàá lóde tó wá ìròyìn ayọ̀ náà là ń dúró dé. kí lọ bá bọ̀ Àdìsá. ọ̀rẹ́ wa. kí ló dé kí lẹ bẹ̀rẹ̀ orí burúkú tó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi ẹ wo sàpẹ́lẹ̀ kan tá à ń lọ náà ẹ sọ pé ẹ lè bá mi débẹ̀ kò sí wàhálà o ọ̀rẹ́ wa ti wá pin látòní lọ báyìí kálukú mọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni kálukú mọ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. àlejò débè ìgbà tàjọ tán. Àdìsá Àdìsá ebó sọ̀ǹtọ̀ bá bọ̀ fún wa. àbí ìròyìn ayọ̀ là ń dúró dé. lè gbọ́ Àdìsá ṣé wọ́n sọ̀ǹtọ̀ bá bọ̀ fún wa ni sójú wa dìjà náà nù. mo ti sọ mo rò pé sí eré torí yín dàrú àbí adágógó kúrú burúkú iwájú mi rẹ. àràrà o àràrà o ògúnlì túbọ̀ lúwọ̀ mi aráàlú omi wo ó sọ̀rọ̀ sí i nǹkan yẹn. kí làwa gan rí lẹ́yìn ètò gánà gbẹ̀sán bí okun oró yìí. n tá jẹ ni òjà gbọ́n àbí àṣàjẹjà rọ̀ ọ̀sán àtẹ̀mọ́lẹ́. ọmọ tó dùn mí ó ní sọ́jẹ́rú ni ẹnu rẹ̀ rò ọ̀làgbà Àdìsá Àdìsá. Àdìsá came
to warn Abati on Iwaloye issue. Bode kúndé akọni. Bode. Mo wá láti wá kí òun lọ ni. Lórí ìwé tó náà. Dákun torí Ọlọ́run. Ṣé wọ́n máa sun ẹran mọ́ran kíkọ́ kan bàbá ni? Kò yé mi. Ẹ là lọ̀rọ̀. Bàbá là kò lè yé mi. Wọ́n wá láyé ọba yìí. Ìyàwó mi tó ń tẹ̀lé kí tó lògùn fẹ́ fún ìbá dákò tètè jáwọ́ lẹ́yìn rẹ̀ báyìí o. Eléwo ni ìyàwó rẹ. Iwaloye ni sọ́pọ̀ ọmọkàn bá mi dùbẹ̀ ni nítorí ọmọ ọmọ ṣe tọwọ́ ń bèrè pẹ́ta ni. Ọ̀rọ̀ yín àbú mi ó wo àṣẹ̀dá wo ọlọ́ọ̀ba ó wo òṣòkè ló fi ìfẹ́ mi sọ́kàn Iwaloye. Kí wá ló burú bẹ́ẹ̀. Wobi tó o bá fẹ́ wàhálà tètè tú kaná lẹ́yìn ọrùn ọmọdé o tó o bá fẹ́ wàhálà tú kaná lẹ́yìn ọrùn rẹ̀ bí o jẹ́ bẹ́ẹ̀ ntẹ́mi àti ọjọ́ múlẹ̀ nílùú yìí gbàdúgbàdú sì gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀ Ọlọ́run ògùn fẹ́ fún mi tẹ̀mí. Ògùn fẹ́ mi jí bó ó wo àṣẹ̀dá ló fi ìfẹ́ mi sí ọkàn Iwaloye èmi ló ògùn fẹ́ fún Iwaloye. Wọ́n tí ọpọlọ ẹ bá ti dọ̀bálẹ̀ tọkọlọ ẹ ti gbálẹ̀ tẹ́tí fọṣọ lọ́pọlọ rẹ kọ́ ọmọ bí tó ṣe wèrè sí tó ti yé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Èmi ọmọ pé oògùn tó ń ṣe ti fẹ́ yọ̀ ń wéré kò wá sí wàhálà láàrin mi àtẹnu ìlú yìí àṣẹṣẹ jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà wo bí olówó ni mí o mo sì lè sọ ọ́ nù mo lè jù ọ́ nù bẹ́ẹ̀ ni mo sọ fún ọ kò ní dá fún àtògùn rẹ kó má dá fún àtògùn rẹ ṣe kí. Wọ́n wọ ọkọ̀dà olówó níwájú tèmi tó ti gbàgbé mi ni èmi gẹ́gẹ́ lọ́ba tí ọkùnrin ogun èmi tí wọ́n lè mi ọ̀lẹ́ ẹ̀rìn màdúmọ̀ sájẹ̀ka abílẹ̀ nìkan ọmọ eléwọ̀ làdùgbà ọ̀rọ̀ ọmọ ọgùn owó lè rẹ̀ sọ fún wa gbogbo kọ́mọ̀ wọ́n yìí lójú ogun mẹ́jẹ̀ bàbá mi sún wọn. Bí kékeré ìlú bá tọ́ lọ́fà fún apákú kó tó bẹ́ẹ̀ kọ́ fárí kẹfẹ́ sílẹ̀ kọ́ nímọ̀ dúkọ́ gbé nìkan jọ́ mẹ́ni kọ́ jẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Èmi náà mẹ́ni oko ní wá bá gbọ́ bá dé tọ̀ mi o tó a bá ṣe wọn rọrùn lójú mi wọ ilé gàjọ lẹ́ni tí tó bá wọn lẹ́jà wàrà ọ̀rẹ́ mo sọ fún bẹ́ẹ̀. Sẹ́ẹ̀ rí dídì rè ọ̀fọ̀ tó yẹ kọ́ lọ máa pa lójú ogun ọ̀wọ́n pa ńlé ìjọ òní tí wọ́n lógún ṣẹlẹ̀ ẹ̀bọ lọ́rọ̀ ọ̀lẹ́ lọ ni kò sí wàhálà wọ́ èmi ò tiẹ̀ bọ́ já sí wàá lọ ṣẹlẹ̀ nínú ìlú yìí láàrin mi àti ẹ̀kúnrò ó sì èrè orí ẹ̀rọ ti gbà lọ́rùn rẹ̀ wọ́n láti bọ̀ pọ̀. Wọ́n wọ ọmọkùnrin ó sì fi kú sí ẹ́ máa wọ wèrè akéde alẹ́ ọ̀pọ̀ nú àkọ̀dà ọ̀pọ̀ dá ọ̀pọ̀ fún ọ̀pọ̀ jẹ ọ̀pọ̀ là ìwọ níwájú mi mo fi ń lérí ń bá mi lérí ń bá mi lérí. Ìjọ ọmọ pẹ́mi kankan lọ́mọ ajé kápá kan ọmọ àpàkàn jẹ́ kọ́ ọmọ fi kó tó kọ̀rọ̀ ó ṣàgẹ̀rẹ̀gẹ̀. Iwaloye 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 obìnrin tó dára àní Iwaloye máa wú ni ẹni ọkùnrin pàdé lọ tó sọ wípé bẹ́lẹ̀ yóò jẹ́ àyàwó kò sí jẹ́ àlè. Orí bàtà láwájú tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́nù. Abati wọ́n ní ó ṣeun ó ṣeun. Àlè sáfàrà. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ sóòsì sóòsì sí. Ṣe ó ṣe. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó bá ń lójijì. Pẹ̀lẹ́. Ó bá Bó wà ní. Iwaloye. àti ṣe. Òṣèlú. Àìdúkẹ́ ara ẹni. Wọ́n lẹ́ ń lọ ń da ìbò lẹ́ ń lo bilẹ̀ tí ń bọ̀ ń da yìí. Àmọ́ lòdì ẹlẹ́gbẹ́ kan ni. Bó o bá rí báwọn èèyàn ṣe dojú bò mí tán ń wò mí lèmi náà wà ń rán mo wọ́n ń wò pọ́n mi wúlò rẹ̀ wà. Tọ́ tẹ́ wọn tán. Ọ̀ sì jẹ́rìí. Mo jẹ́rìí rẹ̀. Ọ̀rẹ́ mi já lọ Abati ìlú wa ló ń lọ. Anábì kẹ́yìn làjọ ń lọ bẹ́ẹ̀ náà lèmi náà ń lọ. Ìrìn wá papọ̀. Iwaloye. Sórí inú Yorùbá lè dùn kó jẹ́ mi ní ìwòó lẹ́nu torí tí wọ́n bá ní pé inú gbogbo àbáwá yìí mo wo obìnrin ọ̀hún yìí rí tí mo nífẹ̀ẹ́ tó ọ sórí tó bá lè jẹ́ mi ní ìwòó inú mi ò bá dùn. Iwaloye mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ tí n bá fi nǹkan lè ṣe mí nǹkan lè ṣe mí Iwaloye dákun jẹ́ mi ní ìwòó. Abati mẹ́bọ̀ mọ̀ pọ́jọ́ tó wá lè wá gbẹ̀yìn ní tí mo sọ fún ọ ni pé ìmọ̀ràn mo bá ti fún ọ lésì ṣùgbọ́n ìwọ náà ó jìnnà sí mi pọ̀. Ìwọ lọ sọ pé kí n má máa wá gbogbo ìgbà kí n má tẹ́ máa di ẹ̀pá lẹ́yìn. Ìwọ ọba sì dọ̀gbọ́n kọjá wájú lè wọ èmi ò bá sáré wá bọ̀ kí mọ́ mi mọ̀ bá. Ọpọlọ mi ò lọ bá òun tó bá rántí ọjọ́ kan tí ẹnìkan lẹ́kọ̀ọ́ lórí òrùlé yín
tó gbọ́ mọ̀ kó èmi ni. Òbí ti sọ fún mi pé ọmọ tuntun tó bá wà ní wọn bó bá jẹ pé lórí burúkú Àdìsá ni wọn ti domi atálúwẹrẹ lórí. Àmọ́ wá jọ lẹ́nu. Ṣé tó ń wá ni? Àmọ́ wá jọ lẹ́nu gidi. Kò ní dáa fún Àdìsá. Kò ní dáa fún mi. Àdìsá ń yọ lẹ́nu. Bá mo sọ fún pé ìwọ ni mo nífẹ̀ẹ́. Ṣé kò nífẹ̀ẹ́ mi? Ọ̀gá ní dúpẹ́ mi láti jọ ilé. Àjèjì ọ̀rá rẹ̀ sà. Ọmọ fèrèsépò òun fèrèsépò ní bára rẹ̀ sànú. Wọ́n lè gbé pé mi ní yámọdé lá. Ṣé kò nífẹ̀ẹ́ mi? Mo nífẹ̀ẹ́ rẹ gan ni o. Ṣùgbọ́n bí n bá tètè jí ọ ní o, ọ padà fi gígùn lójú. Ìwọ wojú ọ̀run. Ó rí pé bí ìràwọ̀ ṣe wà. Ó rí pé òṣùpá lọ. Iwaloye o, Iwaloye. Tàbí mọ̀lẹ́ kúté yìí. Tàbí mọ̀lẹ́ kúté ilé. Ọ̀pọ̀ tó ṣe lẹ́nu. Yóò ní ọ̀pọ̀. Dada kúta ló máa wí gan-an. Kí ni mo ṣe ọ̀nà? Nígbà tí tọ́rọ̀ wa bímọ tí wọ́n tó dàbí. Bẹ́ẹ̀ ni bá bẹ̀bí ẹ̀kọ́ àwọn tó fún ọ lẹ́mu. Àmùdá. Èèyàn ló mọ̀ o. Èèyàn ni ẹgbẹ́ òbọ̀ lọ ń tẹ́gbà o. Pẹ̀lẹ́gbà rẹ̀ ó yà kọ̀kọ́. Tàbí mọ̀lẹ́ kúté ilé. Àdìsá. Wàhálà kọ́kọ́ òde ẹni tí mo ní ọdún lọ́sẹ̀ rí bí mi. Ẹgbẹ́ rí pé lẹ́ẹ̀kan mo fagíre lọ nígbà tí mo lọ lẹ́ẹ̀kan ni. Ilé bí lẹ́ẹ̀kan. Àṣàyàn wọn ní ìdí tí wà lóye fífẹ́ gbà fún mi. Àbàtì ní gbọ́ǹdì rẹ̀ tó lè fún mi. Èyí náà rọrùn. Ẹni pé àbàtì kọ́ máa bá mi gbèbí. Bí àgbẹ̀dá ń pè mí tí mo bínú lọ, bí mo ṣe gbé ọ̀dọ̀ àbàtì báyìí, mo ní kí ló dé tó ìfẹ́ gbọ́rọ̀ yìí mọ̀ lọ́wọ́. Kí ló lọ́gbọ́n fi máa lọ lọ́gàn? Ó ń jẹ́ pé tí ẹni wà ń rírò. Ó bá wọn ṣe ní pọ́kùnrin lòun. Sẹ́ni tí mo ní ìkúùkù. Ìgbè ìmọ̀ sùn rúgbìrì mọ́lẹ̀. Àdìsá. Sọ̀rí ìdíje ìdákùnrin sùúrù. Sọ̀rí tí yóò bá mi pààrọ̀ tí gbogbo yóò bá ní làkàyè. Ní ṣe ní sọ́tò ní làkàyè. Kí ìdí báyìí àwọn babalábàbà rẹ̀ àti mọ̀mọ́ rẹ̀ ṣe wọ́n lè mú abẹ́rẹ́ àbàtì ni. Ẹgbẹ́ ló ti gbàgbọ́ bàbá rẹ̀. Ọ̀tọ̀ ló sọ. Àdìsá lẹ́gbẹ̀ẹ́ mi náà. Ọ̀tọ̀ gbọ́dọ̀ náà bá sọ̀rọ̀ níbo tí bá gbọ́ ó ti wọ̀ tẹ̀sẹ̀ lébà. Ẹgbẹ́ ẹ̀ ní ọ̀lọ́pọ̀lọ́. Ṣé kò sọ̀rọ̀ ọlọ́gbọ́n? Ó lè sí rẹ́mọ́jú wọ́n lè bó o ti sojú kankan bí ojú adó fún ìrọ̀lá àwọn yìí. Àbí? Ṣebí lẹ́ẹ̀kan à ń pè ọ̀rẹ́ bọ̀ ń sapá kọ́ńtà sí ayé. Ẹ má bínú. Owó tó o ní lójú ọmọ ṣègbéraga. Mo sì máa dá nǹkan rẹ̀ lójú. Ẹ má bínú ọ̀rẹ́ yìí náà sì lọ́rẹ́ mi. Bí ọ̀rọ̀ sáà ṣe gbọ́ lọ́nà kan ni wípé àbàtì ti gbà láti fi Ìwàlóye lẹ̀ fún mi. Lọ́wọ́ tó ti gbà nígbà tó ṣe dákùn ìbílẹ̀ fún ọ. Ẹgbẹ́ wa bóyá tó bá mọ ní bóyá ara tí ó ti balẹ̀ díẹ̀. Ẹbí rẹ̀ sì kọ́ bí bá ṣe ẹ̀bí eléyìí. Lórí pé tó kọ́ tó lè dùn yẹn èyí òwúrọ̀ ọpọlọ tó ti jáde. Òun àbí ẹ̀ náà sì kọ́ tó pé kèé sábà pẹ́ńlé náà ní tẹ́lẹ̀ pẹ́ńlé ìpàdé mọ̀lẹ́bí lọ bá mọ̀lẹ́bí bá sì ń bá ń lé yóò mọ̀rọ̀ dá sí àìlẹ́kọ̀ọ́ lẹ́ni àti dá sí sọ̀rọ̀ lóde fi ń dà láwọ̀. Orí yíyọ fún nǹkan tó wù. Ìdá fún abẹ́ ilé. Èmi tí mo ń gbọ́. Kò gbọ́ mi nílò, èmi kò máa ń gbọ́ ni. Bí ọ̀bá rí mi sọ́lé gbọ́ ni. Ọ̀gbẹ́ ni. Tó bá gbọ́ mi ló bá rẹ̀ mí ni. Yóò ń bá mi sọ yóò sọ yóò gbọ́ rẹ̀. Ọjọ́ bí o. Ìwọ tó lọ ni ò bọ́ lálà káyé. Lẹ́bí kan tí mo wí fún yín nù. Nígbà sọ pé àtẹnujẹ tí gbogbo yóò bọ̀ pọ̀ ilé ẹ̀ tẹ́bọ̀ lọ lé. Nígbà sọ pé gbogbo yìí. Ẹ̀bọ̀ sẹ́nu gbogbo lọ sí ilé wa tẹ́bọ̀ lọ jẹun. Àwọn ọmọ jẹ tẹ́wọ́ bá ṣe gbogbo rẹ̀. Ẹ má bínú, kò sí wàhálà. Ẹ sì ní wọn ò lọ́pọlọ. Wọ́n tó nǹkan ni. Kò sí wàhálà o. Ẹgbẹ́ mi ní ìlú ni. Kò sí wàhálà. Ẹni tí àgbà wa máa gbọ́ ń gbé. Gbọ́lódà. Wọ́n lọ lẹ́nu. Bí ọmọ kan mú ẹ lọ ni. Bí ọba gbé mi tó da fún ìlú yìí. Ṣé ó rẹ̀ rò pé lè dá fẹ́ mi bá ja èèyàn burúkú? Ṣé èmi kọ́ ni ìgbẹ́ yìí? Ẹgbẹ́ pa ṣẹ́gbẹ̀ sí yíra. Ìdúbò tó lówó tó bọ́ra rẹ̀ tí èrò bọ́ ńlá káyé o. Ìyọ́ jẹun yọ ẹgbẹ̀wé ya. Ṣé ìyọ́ sì jẹun pa níbẹ̀ ṣe wà yìí? Ìyọ́ jẹ ṣẹ́gbẹ̀ sí yín lára. Mo rò pé yín dàrú ọ̀run náà. Àdìsá. Ṣé ọ̀la ni tí wọ́n tún gbọ́ ọkọ̀ mi lẹ́nu yẹn?
èmi mọ̀ ni bẹ́ẹ̀ ni èmi àkànní ẹ̀rọ ẹ̀rù kí n tanu wọ. onídìrí àti ó sì pọ̀ wájú mi ẹgbẹ́ fẹ́ pa yín kú. ẹ mọ tó ṣẹlẹ̀ o. ìyá ẹ jẹ́ kó lọ. ẹ dákun ẹmu ta wàhálà lẹ́yìn ta wà ló fẹ́ sanwó rẹ̀ báyìí. ẹ mọ kan tí ó ṣẹlẹ̀ ẹ jókòó èmi ń bọ̀. ọ̀rẹ́ mi wà sọ pé nǹkan náà. ṣé ẹ̀yin náà wà lọ báwọn. ọ̀rẹ́ wa n fẹ́ dìde náà. ìwọ náà tó lọ. máa wù sẹ́yìn ọdún ọ̀rọ̀ tí wàá dójú gbàgede báyìí wọ́n kàn já kí n lọ tọ̀ kí n tọ̀ kí n dé. burúkú owó ó rí mi tẹ́ ẹ̀ ti ń sun ewé dowó àmọ́ mú bíi kìlò mi. ó bọ̀. ọ̀wù èsì ẹ̀ wà tó èmi nìkan lẹ̀. amúdá èmi náà dé bẹ́ẹ̀ lọ́jọ́ rọ̀. Ìwàlóye pàṣẹ sọ́kàn ìdílé tó ń gbé mi pé àfẹwọ́ ògbó tó wọ̀ ọjọ́ mú mi pé èmi àti ẹlẹ́jọ̀ bá ara wọn dalẹ̀. Ìwàlóye wọ́n mi nílẹ̀ ọdún mi nìkan náà èyí mú níbẹ̀. Ìwàlóye ọ̀dájú o ẹgbẹ́ ní ta ló lè pa wá lóye kí ló pa wá lóye gbẹ́lẹ́ ta ló pa àdìbá ni ó pa àdìbá ni ó pa wá lóye àdìbá tó bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀ yéèjì ojú orí pé a kì í ṣe bẹ́ẹ̀ bá dé sísọ wò látà ọdún ọ̀rọ̀ alákẹ́jẹ́ àdìsá ó dúró òbíbá ó ń délé bá wọ́n jọ mọ̀ pé mi lọ́mọdé kẹtàkẹ́ ọmọ pàkẹ́jì kan máa fìkẹ́ tó kọ́rọ́ èmi ẹ̀rìmọ̀dé máa ṣàjàgà ájúlẹ̀ ẹ̀rí kan lélẹ́wọ̀ ìyàdọ̀gbọ̀ ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ gbogbo lè yẹ sọ fún wọn káwọn gbọ́n ní lójú ogun ìṣẹ̀lẹ̀ ọba yẹn tó wọn bí kékeré nípa tọ́ lọ́ba àdìsá bẹ́ẹ̀ mú ogun mi náà ẹnìkan ẹgbẹ́ nínú lóòrò ilẹ̀ gbẹ̀rẹ̀gẹ́dẹ́ ni òní ló ń bọ̀ tẹ̀lẹ̀ òní ni wọ́n jọ mọ̀ lóye tí mo ṣe. àdìgbà tó mi lóye pé mọ̀. ìwọ. ìwọ àbí ní ìwọ náà èmi ló ń bá pò ó rò pé ní yẹrẹpẹrẹ ní mí ó rò yí pé ní yẹrẹpẹrẹ ní ẹ mú ẹ kí ẹran bí ọ̀rẹ́ ló pé ní níwọ náà ibà ibà yíya mi ò sọ̀rọ̀ mọ̀nìfìà apanimọ̀wá gún olókìkí òru sẹ́bẹ̀yìn lẹ́la mi ló sùn lórí ẹni mi bá jáwé àmọ́ jẹ́ ẹni mi bá wà gbé àmọ́ wà pàṣán tẹ́rẹ́rẹ́rẹ́ tí ń bẹ lọ́wọ́ yẹn ẹyẹ mọ́mọ́ fi nà mí orí mi ò gbọ́dọ̀ bá gbé o àyà mi ò gbọ́dọ̀ gbèrèdì ẹ kọ́kọ́ padà sóyè lẹ́bọ̀ àṣàṣì tó padà sóyè lásàṣì níwọ náà gíga bá mọ̀ fojú rẹ̀ náà mọ̀ gbẹ́ni lójú o. lẹ́mi ọmọ jíkẹ̀gbà kan ọmọ àgbàkan jíkẹ̀ ọmọ fìkan tó kọ̀rọ̀ èmi lẹ́ni mo dún mọ́ sàájàgà àbí lẹ́ni ká mi léwé lọ́dọ̀gbọ̀n rárá mo rọ́gùn owó lẹ́ni ẹ sọ fún wẹ́kun kọ́mọ̀ wẹ́yìn lójú ogun mẹ́rin ìgbà bàmí òtún wọn. bí kékeré ẹ̀ ní bá tọ́lọ́ bàbá bá kú kó tó yẹ ní kọ́ fọ́ lẹ́ni kọ́ fẹ́ sùn lọ́kọ̀ onímọ̀dúkọ́ gbẹ́ ní kọjọ́ mi ní kọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ èmi lọ́mọ jíkẹ́ jàǹjà ọmọ jíkẹ́ jàǹjà jójó tó yẹ nínú ìgbòkó olúwe kọjá lẹ́yìn olóró pa lẹ́yìn olóró bí n bá gbé kúta lọ́jọ́ bí mi bá bá mi lọ́lẹ̀ kú òkèké ló tún láwọn ní bẹ́lá bí aṣọ. wo torí lónìí ní ọ̀dọ̀ bẹ̀rẹ̀ òní ni wọ́n wà gbọdẹ kúkú wọ́n ní bẹ́ẹ̀ jẹ́ pé lóko ajá gbónílé o èmi lè ní jẹ́ kókó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ èṣù ní gbé bọ̀ ṣùgbọ́n kò mọ́ fádà adéhùn jẹ̀mùjàmùjọ́ tó mú ní ìlọ́gbọ̀jọ́ jẹ́ kí jẹ̀mùjàmọ́ dẹ̀rù kọ́kọ́ kọ́ dẹ̀rù kọ́mọ lọ ìwọ́jú ta ni bá lé bẹ́sù ìwọ́jú ta ni bisi lọ àgbàgbà pàpà dẹ̀rù kú jẹ̀mùjàmọ́ dẹ̀rù kọ́mọ lọ adéhùn dọ́kọ̀ tó nílé sojú ọkọ̀ agogo nílé sojú eégún àgbàgbà pàpà dẹ̀rù kú jẹ̀mùjàmọ́ dẹ̀rù kọ́mọ lọ àti kọ́ àtàrùn àti afẹ́ tẹ̀jẹ́ yẹ mọ́ bọ́rọ̀ dìbì lọ ó ní o. èèwọ̀ òrìṣà kókókókó bẹ́ẹ̀ la gbọ́n agogo dùgbẹ̀dùgbẹ̀ la gbọ́n wa kèrègbè ìta gbọ́n bẹ́ẹ̀ la gbé wa jíire kéke ìta gbọ́n wa la fi sí lọ́sẹ̀ kẹrẹ sẹ́fọ̀ pálùwọ̀ agogo sẹ́fọ̀ bá mú ajẹ́kẹ́jẹ́ tó bá jẹ líìlí ó di dandan kẹ́rù lọ́sẹ̀ yẹ sẹ́sẹ́sẹ́ báyìí ní sẹ́lá àwùjọ òwú ti jí mẹ́rẹ̀ ní sẹ́lá àwùjọ gbọ́ ẹ̀rìn tó kọ́ fẹ́nu sọ ẹnu ọ̀kan ní kú sí gbà. gbogbo àbálà rú rẹ ọmọ dà fún ọ láyé
pé ẹ máa rí mi kété àwọn ẹ máa rí mi kété. Èmi ti gbẹ kóńdó kú lọ́wọ́ kú mo pa kóńdó lọ́wọ́ lọ́rùn. Kàkà kí bá kú kọ̀ wọ́wọ́. Bàbá ọgbà yín pẹ́ bàbá ọgbà ìṣòro. Máa jí wọ́n bá sun wọ́n ní sunkún sun lórí jí wọ́n ní. Adéfò pẹ́yẹ kìtà njẹ́ tó sáwọ́ ìdè péré wọn ní ẹ̀fọ́ kí ni kó tó ọlọ́ba ọ̀rẹ́ mi rà lálẹ́ kó tó ní mo ti bá orúkọ tó ti tàgbà ìtàwọn tó ti darí nítorí ẹ̀kẹ́rẹ́ àbí tó jẹ̀rìjẹ̀rì àjàkútà lánàá kó tó wọ́n ní mo ti bá orúkọ ètò àmọ́dà lórí ìta kíni wọ́n ní lórí ìta kẹsàn wọ́n tó kí bàbá kú ni ó kí bàbá ríbi àti kú àtàrùn àtẹ̀fún àtẹ̀dì ọyẹ́ mọ́ bọ́ lódì mi lọ tápá tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ làwọn gbà ìgbéra lára ké wọlé ó ní gbà ayélu nira ẹgbẹ́ ẹgbẹ́ ajájọ́ la jájú. Dada mbiri dàbí òyàrá asáwọ́rá àrùwárá asárìn sáré nǹkan ilẹ̀ gbẹ́rẹ́ fọkọ́yẹrí alábọ̀ọ́rẹ́ tọ́ba aláyé pè lálábọ̀ gbà ó gbà. ẹ̀yin tó la yé mọ́tò o ẹ̀yin tó la yé mọ́tò asa ito tó lóko agbẹ náà rẹ gbẹ lóko tá n pè ọrùn ojúkùtù fagbọrọ lóko tá n pa àwọn ìjàmọ ẹlẹyẹ adéǹkà lóko tá n pè sọdẹrà ẹnìmọ́ mọ̀lẹ́ lóko tá n pa àwọn ìjàmọ ẹlẹyẹ bẹ́ẹ̀ ni ìwọ bẹ́ẹ̀ ni ọ nígbà. kí tó pa mí láyà kí tó pa wá lóye. Abati èmi bó ń wọ́n pa wá lóye lóòótọ́ ni mo gbèrò láti pa wá lóye tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ mo kàn tí a rò wípé èmi ni mo fẹ́ gbà nù kú wá lóye èmi ti wá jáwọ́ Abati ń wọ́n pa wá lóye. Táwa ló pa wá lóye. Ẹlẹ́wọ̀n ló pa wá lóye. À ń sẹ́tọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Sọ wá bọ́ ọmọ yẹ mọ́. Ọmọ yẹ jìnnà owó ọjà. Ọba ti sọ̀rọ̀. Ọba ti sọ̀rọ̀. Sọ bọ́ ọmọ yẹ mọ́. Àdìsá ọba ti sọ̀rọ̀. Sọ bọ́ ọmọ yẹ mọ́. Ọmọ yẹ ti rìn owó ọjà. Àdìsá ọba ti sọ̀rọ̀. Táwa ló pè wá lóye táwọn tó torú ẹ̀ sọ̀rọ̀ ẹnigbẹ́ni gbẹ́ pagúnugún òní ká dúró ẹni pa kàlàmùgò òní ká sùn gbogbo yẹn ló lọ́wọ́ náà ti wọlé ológbòjò ó ń jẹ́ olúwa ni wọ́n tó mọ́ ẹ̀ka méjì ẹ̀ka bí kúrò náà máa wọ́n fẹ́ rí ìrìnàjò bọ́kálá bá wọ́jẹ́ náà wọ́ gbúrúrú òjò láwọ́jẹ́ náà wọ́ gbúrúrú ìdènà kò ní dènà kẹ́rùkẹ́ sọ́mọ́ lọ àjàlọ́ ti rí bẹ́ẹ̀ táwọn ló pẹ́ wà lóye. ayé àtìkọ́ lẹ́yìn ọ̀kan. gbogbo ẹni tagbónúkọ̀ ní ká dúró gbogbo ẹni tó padà kàlàmọ̀kọ̀ ní ká sùn gbogbo ẹni ọlọ́wọ́ láti mú omi olóògbòjò ìgbé olúwa wọn ni wọ́n tún mọ́. àmújúlẹ̀ àmẹ́wúrẹ́ gẹ́lẹ́ àwọn fílẹ̀ gbàlagbà ọmọ sọ́mọ́ bàbá ọdẹ bá fojú kẹ díjà fojú kẹlẹ́ dára ìtakùtà là á tàkùtò fàájì bá gbélé jà pọ̀ ọjọ́ ìlàgìrì bá fojú kẹjẹ mọ̀ pọ́tò ní nàtàmẹ́lẹ̀ bọ́lọ́gẹ̀rẹ̀ bá gòkè àjà ojú lọ́tọ̀ lé ojú lọ́tọ̀ kò ní ẹsẹ̀ wọn dà. kílódé mo ka àbáláyé tí mo gbà tí mo jókòó lọ bàbá mi. mẹ́bí wọ́n ní gbogbo bá fẹ́ náà jù tọ́tọ́ ogun fọnájú ogun lé ilé kí n lò wọ́n ní bí wọ́n bá pẹ́ ẹgbẹ̀lélẹ́gbà wọ́n ní ìṣẹ́gun wọn. òǹkà yìí nìyí láti yọdún yìí ó ṣiṣẹ́ kankan níbo ló tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́. ìgbò ló tó fẹ́ ṣiṣẹ́ gan-an. bàbá wa Àbàtì Ìwalóye wà tá ń bẹ̀rẹ̀ yín ọmọ tó ṣẹlẹ̀ o. kí ló ń pa tó ṣẹlẹ̀ kí ló ń sọ kó ṣẹlẹ̀. èlò rẹ̀ ń ta o. èmi ló ṣe Ìwalóye. Ìwalóye wà ń ta o. ọmọ ìjìm dárin. baálé mi ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ tí ń ro yìí. lọ́wọ́ tẹ̀ sọ́rí mọ́ba sọ̀rọ̀ burúkú tí èmi ti mọ̀ lẹ́nu ó ti yẹ ọ̀rọ̀ ní mo ṣé bí mo sọ fún ọgbẹ́ ìgbọ̀rọ̀ níwà àti ìpapọ̀ mọ́ ó ṣe tó gbé ètò lọ́ ń gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀ baálé mi. tí o sì gbọ́ bí mo ṣe gbé láàrin orí àwọn ọmọ ọ̀fọ́jú ìfúnpẹ́ bí ọ̀nà ọ̀fọ́jú ìfúnpẹ́ olówó orí mi Àbàtì ọ̀rọ̀ orí bó ti ń ro yìí. baálé mi ti ẹ̀ wojú mi
lè mẹ́wọ́ jù. àwọn ọmọ ìyá mi ni kí ni burúkú lọ. èmi sáré sá ní kí ni burúkú tó wá lórí níwájú ìfúnná tó ti bẹ̀rẹ̀ ìwọ. balẹ̀ mi. èmi sáré sá tó ti lórí ìgbà nílẹ̀ àná ìlú àti àwọn sọ́jú mi gbọ́dọ̀ náà bọ́ pọ̀ nílé ṣé bí mo ṣe fún ẹgbẹ́ ìgbọ̀rọ̀ níwọ̀ tàbí sábàgbọ̀ mọ́ gbogbo dájú ìjọba tó mọ láàbẹ̀ ẹ̀yìn méjèèjì àdìsá níwájú ìtẹ̀lé níwọ̀n rẹ̀ burúkú ní ọlọ́run lórí burúkú tó wájú ìjọ tìlẹ̀ rẹ̀ tó pariwo lé mi lórí tó ń gbé mi lórí èmi. ká lè mẹ jèbù rẹ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ tí ń ro yìí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ìbídùn ní lòkúnbó lónìí ìgbà ọlọ́pàá pọ̀ là ń fọwọ́ ká lè mẹ dákun. bẹ́ẹ̀ tó bá ní kó ọgbà gbọ́dọ̀ ní kó ọgbà gbọ́dọ̀ ní kó ọgbà gbọ́dọ̀ làkàyè òtún ọ̀gbọ̀dọ̀ tó fọ́. kí ní ṣe tòótọ́ sí lóko ó ti kọ́ fún ti pẹ́ ó ti pẹ́ bálẹ̀ ọ̀yẹ̀yẹ̀ mi àwọn tàbí ìpínlẹ̀ ọ̀yẹ̀yẹ̀ mi pọ̀ ọ̀bọ̀dún mi jẹ́ èmi sọ́nìkà èmi ìwọ ojú mi ti bẹ̀rẹ̀ kó wájú nínú ìsinmi mọ̀jẹ̀ ń lọ dákun ṣàánú mi mọ̀jẹ̀ ń lọ. ọmọbìnrin kọ́ lójú kọ́ ìlọ́jà padà fún gbogbo ẹ̀ nílò kó fún ìlọ́jà padà fún. ọmọbìnrin kí tó ní ìpinnu tẹ̀lé kó wájú mi. ìlọ́jà padà fún tó lọ. kó wájú mi nígbà lórí ìlú ògbó ní wèrè ní sílẹ̀. bálẹ̀ mi. tó sọ wípé bẹ́lẹ̀ yìí ò jẹ́ aya òun kò sì jẹ́ àlè. Iwaloye o. bálẹ̀ mi. ọba tí ti bínú olórí kọ́dé dáfún lórí burúkú àdìsá yìí. ẹbí nípa ní bákan náà ọ̀rọ̀ kì í dùn ní bákan náà ọ̀rọ̀ ń dùn ní sí ní ìlànà ẹni. ebi mú wa lọ́wọ́ mi mo mú ara mi jọra mi. ajá mi gẹ́gẹ́ bọ́ kọ̀ wá lóye. ebi máa ń sẹ́ Iwaloye Iwaloye má bínú ìgbà ẹ̀mẹ́ ni o orúkọ ẹ̀ tó yẹ kó gbà mí nígbà òjò kó gbà mí gbẹ̀rù tẹ́bí wọ́n nígbà tó kú bá lé tó kú bọ́ lọ́dún ní kí n lò wọ́n lọ́ gbà mí ni èyí tó kó bá mi ọ̀gbà ìmọ̀ tó wá kó bá mi ni orúkọ àbáláyé ẹbí mo máa ra mo fọ ara mi sí ara mi. Iwaloye má bínú èmi ní pọ́pọ́ àṣìṣe ni o ìgbà mo ní Iwaloye. Iwaloye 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 obìnrin tó dára àní Iwaloye obìnrin. Èmi bàbá wa rà mí síra mi Iwaloye mi ni mo pọ́. Iwaloye mi ni mo pọ́. Iwaloye mi ni mo pọ́ o. Iwaloye má bínú. Iwaloye mi ni mo pọ́. Iwaloye mi ni mo pọ́. Àṣìṣe ni Iwaloye. Àṣìṣe ni Iwaloye mẹ́mẹ́. Èmi bàbá wa rà mí síra mi Iwaloye mẹ́mẹ́. Iwaloye má bínú àṣìṣe ni ìmọ̀ọ́mọ̀ Iwaloye. Iwaloye mi ni mo gbọ́. Iwaloye ìmọ̀ọ́mọ̀. Abati ọmọ mi Abati ẹ̀mí èrè ogun àṣẹwà ó rí lò àṣẹwà torí nígbà àwọn bàbá ńlá tèmi fi lé mi lọ́wọ́ mo rí lò díẹ̀díẹ̀ ọlá sùúrù ló jẹ́ rí lò dédédé ẹ bá wà mọ̀ a lè pé yóò pẹ́ kó yá a sì lè pé yóò yá kó pẹ́ òòṣà tá a bá wá ń ṣe tá a fi hàn mẹ́nu èyí gbé parun. ìwọ náà ti dọkùnrin nu mo mọ̀ pé ìwọ náà ti jiná àti ṣíọ́ tó jiná láti lẹ̀ bó mọ̀ bá wá tọkùnrin àìfihàn ó ti dọkùnrin báyìí
ń fún ọ ní kinní kan nísìn òǹkà ni ká àfi pamọ́ ni torí ọjọ́ ọ̀dágbèrè ó fi pamọ́ ni mọ́bí ẹnìkan òǹkà yìí tó o bá wá ń lò pẹ̀lẹ́dọ́wọ́ rẹ o kí n mo wí pẹ̀lẹ́dọ́wọ́ mi pẹ̀lẹ́dọ́wọ́ ẹ̀ torí òǹkà yìí tí ogun bá dé èrò pọ̀ la fi gbàrẹ̀ nílẹ̀ tó o bá wá tí òǹkà yìí bọ́wọ́ téèyàn bá pé ẹ̀tàlélúgba tó o bá bu yẹ̀pẹ̀ báyìí tó o kà ń bá ti wà lọ́rẹ̀ kò síbi tó o fọ́ sí ọ ṣẹ́gun láàrin ọ̀rọ̀ náà lọ́n tiẹ̀. ohun tó òǹkà yìí wá léwu fún ìwé bínú lẹ̀kọ́ bọ́nú náà ó lè fakú fẹ́ni ọ̀lẹ̀ ọlọ́run di ogun lẹ́mìí pẹ̀lẹ́ dọwọ́ rẹ o ọ̀rọ̀ díẹ̀ tó ọmọlúàbí. bàbá mi ìbà rẹ o bàbá mi ìbà rẹ o Elédùmarè ìbà akọ́dá ayé àṣẹ̀dá ayé ìbà ìbẹ̀ yín àgbààgbà ẹjẹ́ kìíní yìí bó ṣe jẹ́ fún mi ẹjọ́ jẹ́ fún náà bẹ́ẹ̀ ẹjọ́ jẹ́ fún náà bẹ́ẹ̀ ẹ má jẹ́ ó sí lò sọ wá rí èyàn bí ló fi gbára èèyàn o èyàn sì fi ìbínú pé èèyàn ń jà kéèyàn fi gbá èèyàn ó léwu Ọlọ́run ní bí o ṣiṣẹ́ o ní ṣiṣẹ́ káàrẹ́ dà. ó kú ní ọdún ọkùnrin dé ọmọ mi ò ní sílò bí ọmọ ju ọ ṣe àmọ́ tọ́lá yóò ní bínú sí ọ èyí ọ̀kan ń bẹ̀ ọ wà bá ń wọlé lọ nísìn ọ bá ń wá taari àtẹwé àlùfáàdà tí mo kó jọ sí orígun léèrè bá ń kó wá láti sáré parí. ọ̀dà ẹsẹ̀ ń bá mi ẹsẹ̀ ń bá ọdún àgbà àṣẹwà ọmọ yìí. Ìwàlóye mọ̀ọ́mọ́ tẹ́ bá tó ń fẹ́ ẹni lọ́rùn tẹ́ bá tó ń fẹ́ ẹni lọ́rùn Ìwàlóye ó lè tètè ká tún fẹ́ra wa o ṣùgbọ́n mo sì nífẹ̀ẹ́ rẹ Ìwàlóye èmi ni mo gbọ́ ìmọ̀ọ́mọ́ o. Ìwàlóye ohun mi kì í fẹ́ ọ. Ìwàlóye ta ni Ìwàlóye yóò fẹ́ ọ. Àní ṣé Àbàntì ni àbí Àdìsá. Ìwàlóye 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 ṣọ́ra ṣe.